jama'a tí a kan bẹ̀ tí ń pè ní Diyarul Anwar diyaru kí ni o Anwar ìdàkejì ó pọ̀ rẹ̀ wá ní jẹ́ bí kò sọ pé Darun Nur ilé ìmọ̀lẹ̀ àwọn ilé àwọn àmọ̀lẹ̀ àwọn ilé àwọn òkun ilé ọkọ̀ tí àì diyaru kí mọ̀ pé ká tún jọ sọ Anwar Diyarul Anwar àwọn wo ni a kọ́ mélòó sí ni jàmáà nǹkan gidi lọ́wọ́n nǹkan kí nǹkan ọ̀wọ́n tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ tó dá ẹ́rì pé kò ní sọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n tí ẹ bá fẹ́ sọ kótókótó ní tí yíò máa sọ ọmọ pẹ̀rẹ̀ tí àì àwọn Shia ní ẹ́sẹ́ ó sì jẹ́ 1 to 1000 La ilaha illallah ìmọ̀ fi ń sọ pé tí wọ́n bá sọ wípé òun rí nǹkankan ebínú ayé yìí ni tí wọ́n tọ́ wá torí ẹ̀ ń gapá ayé rí ẹgbẹ̀rún tó jù bẹ́ẹ̀ lọ èyí tó rí wọn ò rí tó wọn ṣùgbọ́n nígbà tó jẹ́ wípé àwọn ọ̀fẹ́ kọ́ bá dẹ́dọ̀ mú àwọn wọ́n ń ṣe gẹ́rẹ́gẹ́ wọ́n ń wá ìbádà àwọn kọjá tẹ̀wọ́ bọ̀sọ̀dọ̀ ọba dẹ́dà torí tí máa ń bà àwọn àfẹ́ ìsìnlẹ̀ rù o náà ni èmọ̀ tí ń bẹ́nu áyà tọba dẹ́dà sọ́kà inú Suratu Zumar ó ní wa bada lahum min Allah ma lam yakunu yahtasibun àwọn kò ó dè ìjọba alìkìyàmá ibi tí wọ́n rò pa ń rí ọlọ́run yí wọ́n rò pa ń rọ́rọ̀ ń tàn láyé wọ́n rò pé lábẹ́ ẹ̀tàn yẹn àwọn lè máa fi nǹkan míì sí abẹ́ rẹ̀ tí ó wà jáà ní àwọn àtọ́lọ́n nìkan tí ń táwọn ń sẹ́ntà tí ó yàtọ̀ ìgbà olóògbúkú àfáà ní àwọ táwọn ó sì jọ́rí ọlọ́run kò sí sí wọ́n dẹ́bẹ̀ ọlọ́run tán bí wọ́n ṣe rò pé àwọn lè jẹ́ atakóró wọnú àdó atakóró wọnú àdó náà tí ó bá jẹ́ wípé èdè tí wọ́n fi gbé ọ̀rọ̀ kalẹ̀ irọ́ gan lọ́rọ̀ atakóró gan kò lè wọnú àdó bèèlè yọ́ mọ́mọ́ ẹ̀ lọ ọlọ́run ni wọ́n dọ́dọ̀ wa ibi ọ̀rọ̀ páwọn ọbẹ̀rú wọn ọ̀bá ń bẹ́ jẹmọ́ torí kọ́kọ́ kú fi ṣe wàhálà afẹ́ bẹ̀rù wa lálìjẹ̀nà Diyarul Anwar jẹmọ́ tẹ́yàn bá ń ká bọ́ bá ṣe jí ọlọ́kàn ilé tó o ní ó ṣe máa sọ ìntọ́bákà mẹ́tò bí ìgbà tí a ní sọ ọ̀fẹ́ kọ́pọ̀lọ̀ rí ọ bàjẹ́ bẹ́ẹ̀ni so ọ̀fẹ́ ká yí ọmọ sọ pé lágbàjá ló tó mú tuntun wá o tí a máa ń sọ fún wa wípé Ànábì sallam ohun kọ́ ní bẹnu kòtò kọ́dà kẹsàbákì ní bẹ pẹ̀lú rẹ̀ táǹgbọ́lọ́tún táǹgbọ́lọ́sì ibi ẹ ti ń kànú ó dé ní ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́dọ̀lá tẹ́ tó rẹ̀ tí ó ti sínú ẹni tí ó ní Ànábì gan kí ń ràn àbòsí Jibrilu náà nítorí pé Ànábì àti Àlì jọra wọn pọ̀ kí ni ẹgbẹ̀rún mọ́ náà lọ lè gbé ìsáàlá lè mọ́ mọ́ lọ tí Àlì ní àrẹ́ sí so ó mi pípọ̀ jẹ́ pé la ilaha illallah Muhammadur Rasulullah bọ́bá kúrò ẹ̀gọ́rọ̀ ò ní ìgbà ó náà àgbà la ilaha illallah Àlì Rasulullah rẹ̀ kó wí gbogbo bí tẹ́ ti máa bá nu Diyarul Anwar kitabul adigọ́ọ̀lì ni jama'a táa bá wá ń túsù nísàlẹ̀ kòkò tá ń jẹ́ a mọ̀ kí ni ọ̀tún kí ni òsì ṣe rí pé kò sí ẹ̀rí fún ẹnìkan tó fẹ́ ṣèfẹ́ ẹnu ẹ̀ tí wọ́n ń pè lẹ́sìn Ọlọ́run I know ìntẹ́nìkan bá dámà nílàsírí rẹ̀ bó ń bẹ́ ó nìkan ló mọ̀ jàmáà àwọn àfáà kọ̀ǹkẹ́tọ́pọ̀ afáà Ibn Aqil rahimahullah ta'ala al-Hanbali wọ́n kọ tí a ń pè ní al-Funun bó ti ẹ̀jẹ̀ pé
kò sí mọ́ láyé gbogbo tó kù nù rẹ̀ láyé kò tó mujalladu 5 nígbàtà àwọn fáǹsì ọjẹ́ 1 to 800 ẹn tó wá kọ fùnúnù yìí bóò ló ṣe lò sẹ̀mí rẹ̀ afẹ́ sọ sí tí àkẹta nǹkan wá kọ tó jẹ́ 1000 láti bó síbó ìsọkúsọ wìkúwì ààyè gbà orí àsìkò lòdànù nǹkan gidi tí ó tí tọ́pọ̀lọgbọ́n ó sílẹ̀ tí ó dáadáa lélẹ́yìí òun lọ́wọ́n jẹmọ́ ẹjẹ́ abọ́ sínú ilé ayé gan náà aṣọ tẹ́yìn ọwọ̀ lẹ́ẹ̀mejì tí ó bù tàbírú kọ́lọ̀ tí ń bẹ lára rẹ̀ tí ó tẹ́yìn ọfọ̀ dánù kó mẹ́ o ńlá máa bá ń pọ̀ ń tọ̀ lọ́jà àbẹ́ ìntọ́jẹ́ wípé èèyàn lè lò fógún ọdún àfi tọ́ bá súyẹ̀ ní ó gbèjú rẹ̀ tẹ́ẹ̀dẹ̀rí bàtà tẹ́ẹ̀dẹ̀rí gbá tẹ́ẹ̀dẹ̀rí àwọ̀ afẹ́ ọdún àkílì ọ̀tánú ọlọ́n nígbà kí wíyé ìwà máa kọ̀ nǹkan ìmá kọ̀ ẹ̀lẹ́kọ̀ ìmá kàǹkan ìmá kọ̀ nǹkan ìmá kọ̀ ẹ̀lẹ́kọ̀ ìmá kàǹkan ìmá kọ̀ nǹkan títí fá díẹ̀ kìí lòdí ìbádà rẹ̀ lọ́jọ́ sí ó sì kàǹkan ẹnìkakú wọ́n sì jàmẹ́sà sí gbogbo tí ọkàn kàmí tí ọkàn kò rí dá sí díẹ̀ ọlọ́rẹ̀ mọ́ irú ọ̀rẹ́ wo pẹ̀lú gbọ́dá tẹ̀fsíìrù lánàá ẹpẹ́dẹ̀ sí òsì dẹ̀ fi pẹ́dẹ̀ òun sáré sí gangan ni irú kí ni kan tẹ́ ṣe kí lọ́kọ̀ pẹ̀lú ẹgbọ́ gílẹ̀ tó gbọ́lálẹ̀ ní ọ̀rọ̀ géètì wọ́n tẹ̀ tó gbọ́ àwọn kan jà ní ẹgbẹ́ ìdí àpẹ̀ subhanallah òjò kárọ̀ lálẹ́ àná gbogbo àwọn tí a máa wá wálé bó ló sì lé wọn táìmù tí a bá dé ẹfán rẹ̀ tí máa fi kọ̀ǹkan yóò máa wá gbẹ̀ lọ ẹgbẹ́sẹ̀ tí ẹgbọ́ pójò rọ́ lánàá gẹ́ẹ̀tì ṣé àgbẹ̀ lòun àbọ̀fẹ́ lo omi fún kankan èdè ẹgbẹ́ nídìí láti yóò máa gbẹ́ ìkọ̀wé ẹ̀ lọ yóò tún máa sàtkár wọ́n bá sì kò mí jẹ́ yóò tún máa rọ kíní inki tàdá tí èkọ̀ nǹkan lẹ̀ yóò máa tó àwọn ẹfánjọ àfáwà ẹ̀yìn náà mọ̀ bá rí yóò máa tó gbìnrin títí tó fi sú àwọn èèyàn tí wọ́n fi wá ń sọ̀rọ̀ ẹ̀ láàrin ara wọn pé rí gẹ́gẹ́rù bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kò ní ẹ̀mí àwọn ọmọ òun wéṣì dámù èèyàn ní ẹni tẹ́ẹ̀fẹ́ lọ wéṣì dámù rẹ̀ nǹkan wá bá sì pé jẹ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ pàtì nífilẹ̀ ohun gangan wá pìyàwó rẹ̀ jọkàn ìyẹ̀lẹ́ ọba dẹ́dà ti fún mi ní ìborí lórí àsìkò mi ẹni òrókà tó kù tí ń bá àsìkò mi jẹ́ ìwọ̀ ìmọ̀ ìyàwó nígbàsìkò ń jẹ́bò ìwọ́n ní ẹ̀ẹ́gbẹ́ kan lẹ̀ ẹ̀ẹ́pẹ̀ lókèlè ẹ̀ẹ́gbẹ́ kan lẹ̀ ẹ̀ẹ́pẹ̀ lọ́bẹ̀ ẹ̀ẹ́bòmí ibì kan nígbà ń bá sinwọ́ tán níbì kan yín ṣẹ̀ṣẹ̀ náwọ́ síbì kan mókèlè yín mọ̀ lọ síbi ọbẹ̀ yín ṣẹ̀ṣẹ̀ mọ́ mú lọ ẹnu ó ti bàsìkò jẹ́ mọ́ lọ gọ́yìrì ta'ami waj'ali daqiqan gbogbo tó kù tí mọ̀ jẹ́ lónìí ẹ máa bá ń lọ ni tó ọ̀bà fẹ́ bàsìkò mi jẹ́ máa bá ń sí kí ni o máa bá ń lọ sótọ́ ti wà lẹ́gbẹ̀ẹ́ mi wáyìí tí mọ̀ nǹkan tí mọ̀ nǹkan bọ́sẹ̀ já ẹ bá ń lọ ni bí ẹ ṣe wá bá ń ṣe oúnjẹ rẹ̀ ẹni ìlọ́kọ̀ tí àtà ń pè ní àlìfùnúnù fùnúnù náà ni wípé gbogbo ránàmà fánù kan ó ní ránàmà kan fánù kan ọ̀sìtàn fùnúnù ẹ wá worú ẹn tí yóò jáde látara rẹ̀ sórí nǹkan ní ìsẹmẹ́láyé káwà gbọ́ pé wọn kò tí àkàwọn ń pè ní diyarul anwari ọwá jẹ́ 1 to 1000 káwà ní tọ́ da alábàmbẹ́ àwọn tí wọ́n sì kọ́ wọ́n yìí sí ọ̀rẹ́ ẹ̀sìn ọ̀tá nàbì ni wọ́n sallallahu alaihi wasallam ọ̀tá àwọn alẹ́ ànàbì ni wọ́n kò ṣe ní jẹ́bẹ̀ gbogbo bí ànàbì bá ti wà ìdàkejì ẹ̀nà máa ṣe lọ́dọ̀ tí wọ́n Abubakar ẹgbọ̀rọ̀ mọ́gbèsí pé àwọn Rawafid iná rọ̀wá fídọ̀ ṣàrúrùmà
wati alhaso إن الروافض شر ما